alákọ̀ọ́kọ́ ìmọ̀ràn àwọn àfa fún obìnrin ó ní ta'atuhu fima amara tó bá ti fẹ́ kọ́kọ́ ló nífẹ̀ẹ́ rẹ̀ kó wà nínú ọpọlọ ẹ̀ àbí kó wà nínú ọkàn ẹ̀ kó wà nínú mẹ́mórì ẹ̀ kó máa ronú pa rẹ̀ kó sì nífẹ̀ẹ́ gan sanfẹ́ gbọ́ inshàlá ta'atuhu fima amara máa tẹ̀lé àṣẹ rẹ̀ aha ibi tí ṣe wà náà nìyẹn tóbìnrin bá ti lè rọra rẹ̀ fún ọkọ láti máa tẹ̀lé àṣẹ Allah ó fi ìfẹ́ rẹ̀ sọ́kàn ọkọ rẹ̀ ní túláàsì àmọ́ kí ló fà ìkórìíra àwọn obìnrin wa lénìí mo ní tí mo fẹ́ ni Ọlọ́hun ọ̀fẹ́ ṣe báyìí Ọlọ́hun ò ṣe wá Ọlọ́hun ọ̀wá ìmí nǹkan òun kan ti dọ́kọ́ wọ́n lọ́kọ̀ òun kórìíra àwọn anabi ni ìgbà wọn bí anabi pé obìnrin olóbìnrin dáadáa lérí ilẹ̀ Ọlọ́hun anabi ni alẹ́ ti tó tí ó zawjaha idha amara obìnrin tí máa ń tẹ̀lé àṣẹ ọkọ rẹ̀ tọkọ rẹ̀ bá pa aláṣẹ náà tí ìbá ti jẹ́ àṣẹ tó ya pa àṣẹ ti Allah ó di méní àbí wọn bá ń kà á o torí kankan kan láwọn máa ṣe torí àsìkò wa ẹlẹ́ẹ̀kejì antakuni afifata dhata hishma kí obìnrin kó ṣọ́ra rẹ̀ lọ́dọ̀ ọkùnrin míì kọ́mọ̀dì wọn máa rí òhò òun kọ́mọ̀dì wọn máa mọ̀ bóun ṣe máa àti bóun ṣe tó kọ́kọ́ rẹ̀ ó máa rí nínú jẹ̀lìbáàb ipe sáìsì ìyàwó òun wájú àtẹ̀yìn òun nìkan lòún mọ̀ kọ́mọ̀ máa ṣe ra alẹ̀ kọ́mọ̀ ló jẹ̀lìbáàb kọ́mọ̀ ló nìkọ́ọ̀b kọ́mọ̀ ní relationship pẹ̀lú ọkùnrin kankan ní ilé níta before kó tó má rí àwọn tó ti mọ̀ àbí lẹ́yìn ìgbà tó má rí tán àbí níbi iṣẹ́ kọ́mọ̀ ṣe relationship kankan láàrin wọn àtọkùnrin kan nígbà kan tó wọ́n fẹ́ béèrè fatiwa lọ́dọ̀ àfa ọkọ rẹ̀ ni ó gbé fóònù fún ní ó béèrè fatiwa àfi illa fi halati darura tó jẹ́ pé làlúrí ni bọ́yọ̀kọ náà kò sí nítòsí ẹ̀ ó dì ní bùkátà sí ọ̀rọ̀ yẹn nínú rẹ̀ sìn kí ọba lóbìnrin tí ó bi ní ó tó bi àfa àtọ́jọ́kùnrin èdè pé yóò wá sẹ́fù nọ́mbà àwọn old students táwọn jọ kẹ́kọ̀ọ́ táwọn jọ kàwé wọn làwọn àwọn ní group ìyàwó rẹ̀ wà ní group àwọn old students ó ti yanu lẹ̀ ń bá àwọn bàbá tó wà ládùúgbò wọn jọ ń ṣẹ̀fẹ̀ wọn jọ ń tage wọn jọ ń sọ̀rọ̀ no obìnrin dáadáa kọ́ yẹ ọkọ rẹ̀ ò lè rí ẹ kínú rẹ̀ dùn torí ẹ̀fẹ̀ ẹ̀rín àwàdà náà ní bẹ̀rẹ̀ kí ni ìran kọjí èèyàn tí ọ paramọ́ kọ́mọ́jú obìnrin tí ń yà lè pápánbárí ẹni yẹn tọkọ rẹ̀ bá ti ká ọ níjọ́ náà nífẹ̀ẹ́ òkú ọlọ́kàn ẹ̀ bí ọba rí ọ lé ẹ̀sìn ní nífẹ̀ẹ́ ara yín mọ́ anabi ni watasurruhu idha nadhara obìnrin dáadáa òun náà ni obìnrin tó dé kọ́ rẹ̀ bá rí inú rẹ̀ máa ń dùn wàtàfàdùhù fi nafsiha wa malihi yóò máa ṣọ́ ara rẹ̀ yóò máa ṣọ́ ara rẹ̀ lọ́dọ̀ àwọn ọkùnrin yóò dé máa ṣọ́ property ọkọ rẹ̀ ẹlẹ́ẹ̀kẹta àtẹkùnì khadimatan la ọ máa ṣiṣẹ́ tí ìgbésí ayé fi rọrùn fọ́kọ rẹ̀ ọmọ bá tún yàrá rẹ̀ ṣe ọmọ bá tún tọ́lẹ̀tì ẹ̀ ṣe ọmọ bá fọṣọ ẹ̀ tipa rẹ̀ ọba ká ọkọ rẹ̀ lè gba dry cleaner tí wọ́n máa ṣe kíni tí wọ́n máa fọ̀ àti wọ́n máa fọ̀ gbogbo àwọn ọ́ndíṣẹ́ aṣọ ẹlòmíín nípa débi pé tóbìnrin bá fọ méjì kọlọmọjọ darọ ni tó bá ti mọ̀ pé ipa rẹ̀ ò ka gẹ́gẹ́ bí hẹ́ẹ̀tì rẹ̀ mọ́ kó wàhálà lè lọ́rùn àmọ́ tí ọba lè ṣe ìwà tó jóbìnrin oyè máa ṣe láti fi máa wá ìyọ́nú ọlọ́run ọba alárò ọkọ rẹ̀ kó máa dáná fún lásìkò tó bá lọ́hùn jẹ kó máa ṣe kíní kó máa ṣe fún kó máa ṣe kídìmá rẹ̀ kó máa tọ́jú ilé ẹ̀ kó máa tọ́jú ibi tó fẹ́ jókòó ibi tó fẹ́ sùn gbogbo àwọn eléyìí ó wà nínú àwọn kan tí ọkùnrin fi nífẹ̀ẹ́ yẹn alkhidma lẹ́yìn náà aṣukurula ẹlẹ́kẹrin kóbìnrin ọmọ dúpẹ́ alàlkẹbíiri wa sọgíri lérí gbogbo orí tọkọ bá ṣe fún ìbá kéré ìbá ṣekínní ìbá pọ̀ ẹ mọ̀ kó ní wà ná abúlágbájá barakallahu fikum jazakumullahu khaira tawalala umrakum ọlọ́run fẹ̀mí ilẹ̀ fún wa ọlọ́run ò ní payín fún wáǹsì yóò jẹ́ mi ogun lérí dáadáa yóò ṣe ń lọ́mọ àlìjánná ẹ kú ní wà ná ọkọ wa ní èwo ń bẹ̀ ha ó ní ẹ̀yin tẹ́lá chocolate fún obìnrin tó dúpẹ́ chocolate yẹn wá ẹ wá ara mọ́tò fún bò ní ọ̀sẹ̀ bẹ́ẹ̀ kọ́lé má ṣàfẹ́ obìnrin mi yóò ní sítẹ́gbẹ́ rẹ̀ ń ṣe náà lọ́sẹ̀ yóò ní ìwọ náà wọlé tọkọ dáadáa ilé 20 billion ilé dáadáa 20 million
ọkọlé 20 million wọn náà kọ́ ọkọlé fún yàwó kò wẹ́ni tó jẹ́ pé yàrá kan lòun àti ìyàwó rẹ̀ ń gbé lẹ́dà ni wọ́n fi ṣe window lẹ́dà ni wọ́n fi ṣe roofing kò sí kápẹ́tì kò sí rọ́ọ̀gì kò sí táìsì lérí ilẹ̀ tí wọ́n ń sùn wọ́n sì ń gbé gbèsè ayé inú wọn ń dùn wọ́n sọ kàtìyàwó irú àwọn obìnrin yẹn kò sí tó lè ṣe fún tó lè tẹ́ wọn lọ́rùn èyàn wọ nìyẹn obìnrin tí dúpẹ́ ní ká máa dúpẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún ọ̀yẹ́ tọ́ba ti fẹ́ kọ́kọ́rọ́ nífẹ̀ẹ́ rẹ̀ gan àtàsáyúnù ọmọ múra dáadáa wọ́tẹ̀nfíf wọ́tàtọ́hùr ọmọ mọ́ tónítóní ọmọ mọ́ lẹ́nu ọmọ lára ọmọ lásọ ọmọ wọ àwọn aṣọ tọkọ rẹ̀ ọmọ rí ọ tí ó pé ìyá alágbájá tọ́ba ṣe tán yọjú síbí ọkọ ní o sì máa ra sọ sẹ́yìn gbọ́ torí ọlọ́run bá ní wa ẹ̀ta bá débi tọ̀dọ̀ yín ọlọ́run ti sọ bí tẹ́tì máa ra sọ kò tẹ́ dín sọ́ọ̀sì kó lè lọ papọ̀ torí àwọn tí wọ́n kọ́ ti lẹ́kṣọ̀ wàhálà lè mọ olùdí la wúni sukùn hún ná wà kí sí wọ́tò hún ná bil ma'ruf ọlọ́run bá ní ẹ̀yin lẹ́ẹ̀ma fún ọ lówó tí wọ́n máa ná ẹ̀yin lẹ́ẹ̀ma fún ọ lásọ tí wọ́n máa wọ̀ nídìí bẹ́ẹ̀ kóbìnrin tọ́ba wa lágbára tó lówó tó lè fẹ́ra fún rẹ̀ sí kò burú kété bí wọ́n ní kọ́kọ́ ra tipa rẹ̀ ọ̀ká o èyí tipa bá ká náà ni gbogbo aṣọ tá a máa ń wọ̀ level by level ni gbogbo ẹ̀ náà lọ dáa ìwọ ni kò lọ fún level ẹ̀ nídìí bẹ́ẹ̀ kóbìnrin kọ́ máa mọ́ tónítóní kọ́ máa organize inú ilé dáadáa ọkọ wọlé ó ti táìsì ti má bedroom ti neat ó tún fi àwọn air fresher sínú ilé èèyàn wọlé báyìí èèyàn wọlé pẹ̀lú ìdùnnú àmọ́ kéèyàn ọkọ wọlé kọ́ fẹsẹ̀ kó àwọn sẹ̀mú àjẹkù ní sitting room nígbàjọ́ wọ yàrá ó fẹsẹ̀ kó gbẹ́ táwọn tó ń tọ̀ síbí ẹ má bínú ẹ má fẹ́ sáré nù náà ni ìgbàjọ́ wọ nù tọ́lẹ̀tì báyìí pápá sì lọ bí ẹrù àti páàdì ọmọ ìyá mi arákùnrin yẹn yóò máa gba mọ́sálásí lọ tí wọ́n ti bò láti ibi iṣẹ́ ìgbé tó bá dago mọ́kànlá tó ti sùn wọ́n rà yí wọ yàrá tó ìmọ́tótó bí ṣe máa ń wu ẹ̀yin tẹ́ bá rọ́kọ yín tó múra dáadáa bẹ́ẹ̀ ni máa ń wu àwọn ọkọ yín náà tẹ́yìn náà bá ṣe kíní tẹ́ bá múra dáadáa Ànábì sọ àdéhùn kan tá Ànábì sọ fún wa yìí pé gbogbo ẹ̀yin tẹ́ bá travel ẹ má máa jálù àwọn ìyàwó yín lógìgì ẹ máa sọ fún wọn yìí pé ẹ ń bọ̀ ìjọba yìí lẹ́ẹ̀dẹ́ àsìkò báyìí lẹ́ wọlé ọkọ̀ gba mọ́sálásí lọ ní nígbà tó sí fóònù àwọn sàbẹ̀ wọn gba mọ́sálásí lọ wọ́n wà ránṣẹ́ sílé wípé àwọn ti wọ̀lú o àwọn ń bọ̀ o wọ́n ní kí màtọ́ wà ń bẹ̀ ni pé àdẹ́bì fẹ́ káwọn ìyàwó wọn kún lè tún gbogbo ara ṣe àtìlé kan lè bá wọn níbi bá tí ó dùn mọ́ ọkọ kí fẹ́ yẹn kọ́ mọ́ bá ṣe kí ni kọ́ mọ́ bá lọ wọ́n bá ti rún pa ìfẹ́ ọmọ yọ o kò sẹ́ni tí ọ̀fẹ́ ń tọ́ da o gbogbo àwọn obìnrin tí wọ́n ní káàkiri tí ojú àwọn ọkọ rẹ̀ ń wò yẹn wọ́n dá tó o àwọn tún ara ṣe lójú kọ́kọ́ rẹ̀ ó mọ̀ wò wọ́n wọ́n bá ti gbójú àná àwùsù bìlà bó ṣe gbójú yẹn ó ti rántí ìpè ìwọ tí wọ́n ń bọ̀ wá bá ń lé ìpè à ń lọlé ẹlẹ́hàá wà ń lé ó mú wa ń lé ìgbà tí ó délé kò rí bẹ́ẹ̀ ẹ dákun torí tọ́lá wọn bá ọ ìdí àwọn wọṣọ tó dáa béèrè lọ́wọ́ ọkọ rẹ pé aṣọ òwò lọ fẹ́ràn jù náà aṣọ tó máa ń wọ̀ gáwọn lẹ́lòmíì fẹ́ràn èyí tó kọjá orúkún lẹ́lòmíì fẹ́ràn èyí tó fapá lẹ́lòmíì fẹ́ràn àmọ́ mọ́ wọṣọ káṣọ wájú àwọn ọmọ rẹ o aṣọ yẹn náà tún ní bá a ṣe wọ̀ o àwọn aṣọ kan bẹ tọ́ dé pé o gbọ́dọ̀ wọ̀ kọjá bedroom ọmọ rẹ obìnrin o gbọ́dọ̀ rí lọ́rùn ẹ káàtó wá pọ̀ ọmọ rẹ ọkùnrin àwọn aṣọ kan bẹ tọ́ dé pé nínú sitting room nìkan ló ma àwọn aṣọ kan bẹ tọ́ dé pé a gbọ́dọ̀ wọ̀ jáde àfi wọ̀ jẹ̀lbáàbù gbogbo ẹ̀ létò àwọn náà sì ti mà ẹ dá sọtọ́ dákẹ́ ẹ máa wọ́ sọtọ́ dá o ọlọ́mọ fi ń lé ìbídí sùkó nínú lé o kọ́lọ́mọ sà tún lé wa ṣe ọlọ́mọ bá ní Allah yuhibbu tawwabina wa yuhibbu limutatahirin ọlọ́mọ bá ní òun nífẹ̀ẹ́ gbogbo àwọn tí wọ́n máa ń túbá òun sì nífẹ̀ẹ́ gbogbo àwọn tí wọ́n máa má tónítóní nígbà ọlọ́run nífẹ̀ẹ́ ni tí má tónítóní àwọn wá ń kọ́ àwọn náà nífẹ̀ẹ́ ni tí wọ́n máa má tónítóní náà ẹlẹ́ẹ̀kẹfà òun náà ni pé anta hafadhi lisanak má jẹ ẹlẹ́jọ́ má máa rojọ́ púpọ̀ má máa sọ̀rọ̀ púpọ̀ má máa fèsì fọ́kọ ẹ̀ má máa talk back ìgbà tó bìnrin bá talk back èyí máa wò pé ṣé wọ́n ló gbé mi sílẹ̀ ní àbí mi mo gbé ẹ sílẹ̀ ṣé wọ́n lọ́kọ ní àbí mi má jẹ ẹlẹ́jọ́ má jẹ lépè ẹni tí máa ń ṣèrègùn ọ̀rọ̀
kéré lẹ́ni tí ó máa sọ̀rọ̀ jẹ́ ọ̀rọ̀ rẹ̀ ó ṣe kíni yóò kéré. afáwa Sheikh Ibn Taymiyyah wọ́n ní al-mar'atu wọ́n ní obìnrin idha tala lisanuha tí àwọn rẹ̀ bá ti gùn púpọ̀ jù kọ́sọ̀rọ̀ ti ayamuha ma'a zawjiha àsìkò tí ó lò pẹ̀lú ọkọ rẹ̀ yóò kúrú tó bá tó dé bòmí náà tó ti wúrúwúrú àsìkò tí ó lò mẹ́rin tó ṣe kíni yóò tó kúrú ọba tó fẹ́ lò míì wúrúwúrú tí ọkọ bá ti sọ yẹ̀kan yóò sọ mẹ́wàá tó bá bulé ibùkàn yóò bulu mẹ́wàá ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ nídìí bẹ́ẹ̀ ọkọ rẹ̀ ó nífẹ̀ẹ́ rẹ̀ wọn ò ní kọ́ ọmọ sọ ti ń dùn ọ́ sọ pẹ̀lú ẹ̀kọ́ àti pẹ̀lú adab kọ́dà bọ́kọ rẹ̀ bá ṣe mistake ọkọ rẹ̀ tiẹ̀ pẹ̀lú kíni pẹ̀lú ẹ̀kọ́ àti pẹ̀lú adab eléyìí yóò jẹ́ kífẹ́ kó nífẹ̀ẹ́ rẹ̀ kò sóbi ọkùnrin kan tíyàwó rẹ̀ wọ́n máa molest tíyàwó rẹ̀ tí wọ́n máa tàbùkù rẹ̀ tínú ló ṣe kíni tínú ló máa dùn. ẹlẹ́ẹ̀kejì la tukallifi ma la yutik àti sọ fẹ́rẹ́lẹ̀ kan ìtìpa rẹ̀ ọba ká tí wọ́n náà mọ̀ pé sálárì rẹ̀ ò gbé má advice ẹ̀ kọ́ra ọkàn máa sọ fún pé nǹkan báyìí ṣe wù mí gbogbo àtọ́nà bá fún yín ní agbára ẹ bá mi ṣe kíni ẹ bá mi rà á torí pé la yukallifullahu nafsan illa ma ataha ọlọ́run bá ní ẹ má gbé ntí ọlọ́run lọ́wọ́ òun ò gbé ẹrù tẹ́ ẹ lè rù léyìn lérí ẹ má gbé ẹrù kẹrù lera yín lérí o. àwọn ìyàwó sálàfù àwọn máa ń jáde àwọn ìyàwó sálàfù tọkọ wọn bá ń jáde wọn ní lílọ lọ yìí o la tudkhilil harama fi buyutina mọ́mọ́ haramu wálé o fa innana nasbiru ala ju'i dunya ẹni wọn bá tọ́ bá rí amọ̀lẹ́jì ẹ̀ káfọ ìfaradà lérí ibi táyé wala nasbiru ala adhabil akhirah òun sì da a máa lè ṣèfaradà lérí iná ọlọ́run tá a bá ń jẹ ìyà oúnjẹ haramu obìnrin tó sọ bẹ́ẹ̀ fún ọ kó tó jáde sẹ́yìn olùjìbìtì jama òun náà tó sọ bẹ́ẹ̀ sẹ́yìn pé tẹ́yìn bá mú wálé náà ní ó ṣe kíní yóò bá yẹn mọ́lẹ́jì ẹ̀ ọlọ́run dáhùn obìnrin kan èmi ò rí iye owó tó lè fi kalẹ̀ tó ní bọ́ ṣe bẹ̀ yọkàn wá sáìsì ọbẹ̀ tí owó rẹ̀ ṣe kíní tọ́ka ẹ sì jẹun ẹ gbádùn rẹ̀ ẹ rẹ́rìn ẹ ka Riyadu Salihin ẹ tó bọ́ sí rí bẹ́ẹ̀dì ẹ sì Sunnah ẹ sọ̀rọ̀ ayọ̀ ẹ sọ̀rọ̀ ayọ̀ àwọn àbóbìnrin pákẹ́ léke bẹ́ẹ̀ ra tẹ̀yìn ẹran wálé yóò ní okutu ní ẹran ipe mo tú gbogbo ẹ mo rí bọ̀kọ̀tọ̀ mo rí nǹkanú ẹja yẹn kọ́ catfish catfish lásìkò yìí ọlọ́mọdé ṣàánú wa káwọn ọkùnrin náà ká má sa wọn sí wọn ẹlẹ́ẹ̀kẹjọ fáwọn aya wa òun náà ni pé wọ́n ní ká jẹ́ àpèjúwe dáadáa fáwọn ọmọ wa tọ́ba ọkọ rẹ bá wọlé torí tó nǹkan ọmọ rẹ lẹ́kọ̀ọ́ nípa ayé ọ̀ǹda wọn lẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn òun sọ assignment fún wọn ọkọ wọn ní Quran ìwọ náà ó jẹ́ àpèjúwe dáadáa fún wọn nínú bàdà pásítọ̀ ló bá ti tó gbogbo wọn ti dìde ọkọ̀ dẹ̀ sí ń lé ọ̀dẹ̀ mọ̀ pé tó ń ṣe nìyẹn ó ṣe mọ̀rọ̀ ọjà Quran fún wọn òun pè wọn kalẹ̀ ọyẹ máa kan kílẹ̀ kàní mọ́dásà tọkọ bá ti kó mójútó ọmọ òun ó tún wá jẹ́ àpèjúwe dáadáa fún yóò máa nífẹ̀ẹ́ rẹ̀ níparí òun náà ni pé obìnrin gbọ́dọ̀ máa ń fa ayé lẹ̀ fọ́kọ rẹ̀ tó bá fẹ́ súnmọ́ kọ́ máa kọrun fún ọkọ ànábì lóbìnrin tí máa ń kọrun fọ́kọ àwọn màláíkà wọn máa ṣépèlé ẹni táwọn màláíkà bá ṣépèlé ìrìpọ̀rọ̀ rẹ̀ dayọ̀ kì í ṣe àdìsí dọ̀ayéfò hadithun sahih ànábì lẹ́yìn kéye obìnrin tọkọ rẹ̀ bá pè ipe ọya káwọn lásìpọ̀ sexual intercourse tó wá kọjálẹ̀ pé wọn ò ṣe tínú wá ń bí ọkọ yẹn àwọn màláíkà máa ṣépèlé tílẹ̀ òfin máa ìlọ́fà tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò fi rójú tó ọ̀rọ̀ àlámàrí ayé ẹ̀ torí pé àwọn màláíkà lọ́lọ́run ní ká máa ṣe pẹ̀lẹ́ ó di mẹ́sàn-án ẹ̀yọ́ màyá mi ẹlẹ́kẹ̀wá kọ́ máa ṣàpọ́nlé àwọn òbí ẹ̀ gbogbo obìnrin tí bá ń tọ́jú bàbá mi tí ń tọ́jú ìyá mi nífẹ̀ẹ́ o àmọ́ obìnrin tí ń bá ń sọ fún ìyá pé ẹbọ́ tó lálẹ́ ń lọ ìyá ní bẹ́ẹ̀ ni ọ̀túnla náà ọ̀túnla ó sì dàárọ̀ ọ̀túnla lóòótọ́ ìyá gbẹ́rù ìyá wa lọ síbòmí ó lè lo ọjọ́ méje tó kù kí ló dé ọlọ́mọ rẹ̀ ló ń béèrè pé kí n máa lọ ọ̀rẹ́ bàbá ọ̀rẹ́ ìyá ọkọ rẹ̀ jáde ìwọ ọlọ́mọ tọ́jú àwọn òbí ẹ tọkọ ọ̀hún tí àwọn òbí rẹ̀ bá rìpọ́ọ̀tù rẹ̀ fọ́ ọkọ rẹ̀ pé ọmọlúwàbí ni ọ èèyàn dáadáa ni ọ mà pé ìfẹ́ rẹ̀ ti ṣe kíni ó ti lékún lọ́dọ̀